Ohun tí a ó máa sọ̀rọ̀ lé lórí ìkànnì yìí ni òwe àti ìtumọ̀ rẹ̀. Ọmọ Yorùbá àtàtà, ẹ mọ̀ pé Yorùbá dùn lédè, ó dùn lédè gan ni. Yorùbá dẹ̀ sọ pé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe la ó fi wá. Òun ló dífá fún pé a kò lè fi iṣu wéyán. Rárá, kò ṣe fi wé ra wọn. One cannot compare yam with pounded yam. Ìtumọ̀ ẹ̀ ni pé one cannot compare two things that are not the same. That is, when one is better than the other. Nǹkan tó dáa ju èyí dáa ju èyí lọ, ẹ wá fi wé ra wọn. Ó dàbí pé ká máa fi Táyé ká máa fi wé Kẹ́hìndé. Kí ló dé tí ìwà àwọn ọmọ ìwà yàtọ̀ báyìí? Ìbejì ni wọ́n. Tòótọ́ ìbejì ni wọ́n. Ṣùgbọ́n bí wọ́n ṣe wáyé kì í ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe wáyé ó yàtọ̀ síra wọn, kò sì tún yàtọ̀ síra wọn. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé Kẹ́hìndé ló máa ń kọ́kọ́ wá kí Táyé ó tó wá. Àwa rí i pé Táyé ga ju Kẹ́hìndé lọ. Àwa wò pé àwa fi wọ́n wéra. Rárá o. Òwe kejì ni pé a kò lè pé ojú ìyá baálẹ̀ fọ́ ká má lè pe ẹlẹ́fọ̀ọ́. A lè sọ pé ojú ìyá baálẹ̀ fọ́ ká wá sọ pé a lè pe ẹlẹ́fọ̀ọ́ o. One cannot say because the chief's mother is blind, one cannot call vegetable seller. Why not? To show that one cannot be disturbed with other person's palaver. Títorí pé ẹnìkan kú ńbẹ̀ yẹn, ẹ lè jó nílé títọ̀dọ̀ yín. Rárá, ìdùnnú ó yàtọ̀ sí ìbànújẹ́. Ìdílé sì yàtọ̀, ohun ọ̀tọ̀ọ̀tọ̀ sì tún ni. Òwe mi ló tún wá wí pé a kò lè sọ pé ayédayé òyìnbó ká máa fi ojú egbò tẹ́lẹ̀. A lè sọ pé ayédayé òyìnbó ká máa fojú egbò tẹ́lẹ̀. Rárá. One cannot say because the world has become the world of the white, that means civilization, one should be stepping about with the face of leg scars. No. To show that civilization has its limitation in changing people's way of life. Ó ti torí pé ayé ti da ayé òyìnbó rí, ti torí pé civilization ti dé, ó sọ̀rọ̀ ẹ̀ dídákúdà. Ẹgbẹ́ mi ló ń ṣe aṣẹ́wó yẹn, èmi náà máa ṣe. Ẹgbẹ́ mi ló ra bàtà, ló ń ra aṣọ yẹn, ó dẹ̀ ní iṣẹ́ lọ́wọ́. Tòótọ́ láyé dayé ọ̀làjú, ṣe bí ipá ẹ̀ bá ṣe mọ́. Tòótọ́ ni ayé dayé ọ̀làjú. Ọ̀rẹ́ mi lo iPhone, èmi náà máa lo iPhone. Tó o bá lówó iPhone, má lọ sọ̀rọ̀ ẹ̀ dídákúdà. Wọ́n á lò ẹ́ o. Wọ́n máa lò ẹ́. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú àdòdìdì. If you have any proverb that you want me to help you to translate or you want to know the meaning, just comment in my comment section, like, share. Thank you.